Ẹ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ káàbọ̀ sórí ètò wa ìrìn àjò. Ìrìn àjò. Ìrìn àjò lètò, ètò ní ìrìn àjò. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí o. Ẹ kú gbà kan. Ó tọ́jọ́ mẹ́ta o. Ẹ rí ìdí tí ìrìn àjò fi di pé ohun tó ti tó ọjọ́ mẹ́ta. Tásìkò bá tó. A ó máa gbé sí yín létí, a ó jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Àlùfáà Adéjọkẹ́ làwà ló wà lórí ètò Mọ́mì J tí gbogbo yín mọ̀ sí Mọ́mì J. Àwọn kan tún máa ń pè ní PJL, Pastor Jọkẹ́ làwà. Lónìí lórí ètò ìrìn àjò, ẹni tí mo ti ń wá tipẹ́ tí mo ti fẹ́ tó wá sórí ètò yìí lénìí wọ́n darapọ̀ mọ́ wa. Àwọn náà ní òṣèré orí ìtàgé Motilolatipe. Orúkọ tó wù mí ni Motilolá. Ìkànnà àwọn olólùfẹ́ mi, mo fẹ́ràn Motilolatipe tó jẹ́ pé kì í ṣe kékeré. Àwọn náà wọ́n wá bu ìkún mi, wọ́n bu ọlá kún mi bí Ọlọ́run ṣe bu ọlá fún wọn. Wọ́n máa bá wa pé lórí ètò yìí. Ẹ̀yin tí ẹ ti máa ń wo eré wọn lọ́pọ̀lọpọ̀ Motilolá, wọ́n máa wà lórí ètò yìí. Ẹ ó lè béèrè lọ́wọ́ wọn, ẹ ó rí wọn mọ̀ pẹ̀ sí rí wọn láìmọye ìgbà. Lágbára Ọlọ́run àwa la máa rí, ẹ̀yin la máa dé bá. Ní gbúrò aburú o. Àwọn ajínigbé ò ní jí kankan nù wá gbé. Àwọn gbọ́mọgbọ́mọ àbí gbàgbàlagbà wọn ò ní gbé wa o. Bóyá wọ́n fẹ́ fi ṣòwò ni àbọ̀n fẹ́ fi gbowó, wọn ò ní rí kankan nù ẹ̀ fi àwa ṣe. Ààbò Ọlọ́run á máa dájú lórí wa. Àlejò wa ti wà níkàlẹ̀ o. Motilolá, ẹ jẹ́ ká gbé wọn wọlé. Ẹ káàbọ̀ gbogbo ojú tó ń wò wá. Ẹ já lọ gbé àlejò wa wọlé. Àti wọ́n ti ń wọlé bọ̀ o. Inú mi dùn lónìí. Àìmọye ìgbà ni mo ti máa ń sọ fún wọn, Motilolá, ẹ wá sórí ètò ìrìn àjò. Ṣùgbọ́n òkè òun ni ọjà rókè ọ̀hún àbí tí ṣe bá mi ṣe rí àrẹwà yẹn. Èmi ni mo tó yìí. Mo tóbi gan o. Mo tóbi gan. Ọlọ́run ti gbé mi ga, Ọlọ́run ti pọ́n mi lé. Tí Motilolá pé ẹ ṣe Ọlọ́run á pọ́n yín lé o. Ẹ ká sọ Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ká sọ gbogbo lé o. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìjọ kan pẹ̀lú. Ẹ ṣe ẹ kú àpọ́nlé mi, Ọlọ́run á pọ́n yín náà lé o. Àmín. Ẹ ṣe gan-an ni tí ẹ pọ́n wa lé. Bẹ́ẹ̀ ṣe bí ọwọ́ yín ṣe kó dí tó, torí ẹ̀yin eléré orí ìtàgé ọwọ́ yín máa ń kó dí gan o. Ṣùgbọ́n inú mi dùn pé ẹ wá. Fúngbà àkókò tẹ máa lò pẹ̀lú wa ń bì yìí. Àmọ́ bóyá àwọn míì máa fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ jẹ́ kẹ́mi sáré béèrè tèmi kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé. Orúkọ tèmi ni Motilolatipe. Motilolatipe. Èmi tún pè ní Motilolatipe. Gbogbo ẹ̀ náà ló dá. Orúkọ yẹn wù mí o. Ó wù mí Motilolá, ó wù mí gan, orúkọ tó dùn ni. Ẹ wá bá wa sọ fún àwọn èèyàn, ọmọ ìlú bo ni yín gan? Ọmọ ìlú Oǹdó ni mí. Ìlú bíbí Oǹdó gangan, Oǹdó Ẹ̀kìmọ́. Oǹdó gangan. Àwọn ìbéèrè tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé kí lẹ kà ní skul gangan kó tó di pé ẹ ti wá ń ṣeré, torí eré ìtàgé yẹn ẹ ń ṣe gidi gan o. Mo kọ́ philosophy ní school. Philosophy. Bẹ́ẹ̀ ni, láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Great Ife. Great. Àtìgbà tí mo ti wá wà ní OAU ni mo ti máa ń lọ sí Department of Dramatic Arts. Mo fẹ́ lè sọ pé kò sí eré orí ìtàgé tó ń ṣe nígbà tí mo ṣì wà nífẹ̀ẹ́ tí mi ò bá wọn ní kópa nù ẹ̀. Pẹ̀lú philosophy. Bẹ́ẹ̀ ni. So àtìgbà yẹn náà ni mo ti mọ̀ pé ó dà pé iṣẹ́ tó ríran mi gan-an ni iṣẹ́ tíátà yìí. Báwo lẹ ṣe wá di ẹni tó ń ṣe tíátà yẹn gangan? Báwo lẹ ṣe wá wọlé sí Nollywood ti Yorùbá yìí? Ní ọdún 2003. Okay. Àbí 2005. Bàbá Fálétí wọ́n gbé ètò kan kalẹ̀. Wọ́n gbé sinimá kan kalẹ̀ lọ́dún náà lọ́hùn tó ń pè ní Bàṣọ̀run Gáà. Mo wò ó.
wọ́n wá ní pé kí àwa tá a fẹ́ ṣe ọmọọba onírò kan bẹ̀ wọ́n pe ẹni àgbọ̀nrín òun ló ṣe ọmọọba yẹn tó padà dájà yẹn sílẹ̀. bẹ́ẹ̀ni. wọ́n ní ká wá ṣe audition fún ẹni tí ó fẹ́ ṣe róòlù ọmọ yẹn. nígbà táwa débẹ̀ Yorùbá Ọ̀yọ́ ni bàbá ń wá. mo ń sọ Yorùbá lójú ara mi àmọ́ bàbá sọ pé òyìnbó ni mo ń sọ. òyìnbó dẹ̀ ni o. èmi ò gbọ́ Yorùbá kankan rárá. nígbà tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mọ́ ní kí ló ń jó kinní kí ló ń jẹ́ àálẹ̀ wọn èmi níbo mo ti mọ gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. so ńgbà tí mo wá mú mi fún ipa yẹn nínú sinimá yẹn wọ́n wá sọ wípé bó tilẹ̀ jẹ́ pé àwa tí wọ́n ò mú fún ipa yẹn yálà àwa kan tá a jábọ́ fún ìdí kan tàbí kejì wọ́n tiẹ̀ ní ká sun rárá ǹjọ́ náà lọ́hùn rárá bá wo èmi kẹ̀ dé ní mi mọ́ rárá sùn dípò yẹn bá yín sọ̀rọ̀ èmi mọ́ rárá sùn. so wọ́n á ní pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ò lò wá fún sinimá yìí fún ipa tá a fẹ́ kó nínú sinimá yẹn ṣùgbọ́n àwọn sì máa rí i pé àwọn sì padà lò wá náà nínú iṣẹ́ yẹn. tẹ́ bá wo sinimá yẹn dáadáa ó láwọn ọmọ ọba kan tó ń jókòó tó ń kọrin nígbà tí ọba yẹn fẹ́ jó báyìí mo jẹ́ kan nínú àwọn ọmọ ọba yẹn. mo tún wá ṣe kinní kan tó tún wá pè ní set and props. ìyẹn ni wípé gbogbo àwọn ohun tó bá fẹ́ lò lórí set bí odó bí ẹ̀fà mo ru odó ní ọdún náà lọ́hùn ọrùn wọ̀ mí bí odó bí igbá oúnjẹ bí ẹmu bí igbá kan àwo kan pátápátá. èmi àti ẹ̀gbọ́n mi tó mú mi lọ ọbẹ̀ gbé mi Fálétí ọmọ bàbá Fálétí làwọn náà ni àjọṣe set and props lọ́dún náà lọ́hùn kódà wọ́n fún mi lówó gan bí mo ṣe di ẹni tó bẹ̀rẹ̀ sí ní ṣe sinimá eré orí ìtàgé ti Yorùbá nìyẹn láti gbà yẹn títí dìsìn. Olúwa ṣeun. mo ti wo àwọn eré tí ẹ̀yin àti Kúnlé Àfọ́ọ̀dù máa jọ ń ṣe àfi bí pé wọ́n so yín pọ̀ ni. mo wo ìmọ̀ yẹn mo fẹ́ wò pa eré yẹn ní agbára. mo tún wò yìí tí tẹ́ ẹ lóyún nú ẹ̀ tí Fẹ́mi Adébáyọ̀ jọ kọ yín. Ègé. mo ti wo oríṣiríṣi tí bá ti di pé mo ti lọ́lá wà ń bẹ̀ báyìí mo lọ wò ó ni. so láti ìgbà yẹn lẹ ti wá di eléré orí ìtàgé. mo dẹ̀ rí pé ti kọ fíìmù gan o. mo rí pé ti àwọn fíìmù yẹn báwo ni ẹ ṣe máa ń rò tẹ̀ ṣe máa ń kọ tẹ̀ máa ń gbé kalẹ̀ nítorí àwọn fíìmù yìí máa ń ní agbára. mo ní ìpinnu kan nígbà tí mo pinnu láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe sinimá. mo pinnu lọ́kàn mi wípé kò sí sinimá tí mo bá gbé jáde tí ò ní sọ̀rọ̀ nípa nǹkan tí ò dáa kan tàbí ìkejì láwùjọ wa. yálà ọ̀rọ̀ ẹ̀rín mo fẹ́ fi gbé kalẹ̀ ni o yálà ẹkún ni o yálà eré yálà àwàdà ó gbọ́dọ̀ sọ nípa nǹkan kan gbòógì tó ń da ìlú ìlàmú. èmi rí múvì gẹ́gẹ́ bí ọ̀nà tí a fi ń gba ara wa kò ń ṣe kọ́ra wa lẹ́kọ̀ọ́ nìkan o a fi ń la ojú ara wa sáwọn nǹkan kan tó jẹ́ pé a ò rí tó ṣókùnkùn sáwọn èèyàn táwọn èèyàn mọ̀ kó fi bí ẹ̀ ń ṣẹlẹ̀ àmọ́ tó ń ṣẹlẹ̀ ó ní sinimá mi kan Mask tó wà ní orí Libra TV. nígbà tá a ṣe Mask tá a ṣe bàbá tó ń bọ́ ọmọ sùn tó ń ṣe gbá tíyá ò lè sọ̀rọ̀ síta táwọn èèyàn sọ pé irọ́ ni kò lè ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀. nígbà tá a fà á lọ fà á bọ̀ ẹjọ́ kí ló ń lọ lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí. bàbá yẹn jẹ́wọ́ òun náà ló dẹ̀ ń lọ yìí o. bẹ́ẹ̀ni. fíìmù yẹn ní agbára tẹ́ ẹ ṣe yẹn lọ́ọ̀yà yẹn gan mo rí pé agbẹjọ́rò tó lágbára nìyí ń bẹ̀. ó ga. nǹkan tí mò ń sọ náà ni pé gbogbo sinimá tí mo ṣèpinnu láti kọ mo lè báyàn kópa nínú eré mi o ṣùgbọ́n tó bá ti jẹ́ àti ọwọ́ tèmi ló ti wá kò lè ṣe kó má ní nǹkan gbòógì tó máa fẹ́ tanná sí láwùjọ wa. ìyẹn jẹ́ ìpinnu mi. ó ní our movies are educated. ìyẹn ló jẹ́ ìpinnu mi wọ́n ṣe gan ni ìyẹn gan ló jẹ́ ìpinnu mi láti rí i pé mo fẹ́ máa kọ sinimá àti tèmi. ó gbọ́dọ̀ bá nǹkan kan wíṣẹ́ lórílẹ̀‐èdè wa nítorí ìṣòro pọ̀ o. ó pọ̀. òrùlé tẹ̀ ń wo yìí ló dẹ̀ ń bo àṣírí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀. ó ń bò tí ó bá jẹ́ pé èrò tá à ń ró sí ìdí pàápàá oríṣiríṣi ìdí ló wà oríṣiríṣi ìdí là bá máa rí. mo dẹ̀ tún rí pé ẹ tún ṣe nǹkan kan a ṣe ń padà bọ̀ sí orí eré ìtàgé mo tún rí pé ẹ tún ṣe nǹkan kan tó wú mi lórí tó dùn mọ́ mi àwọn tí ó lọ sí ọ̀mà àtẹ ràn lọ́wọ́ báwo ló ṣe kàn yín báwo lẹ ṣe débẹ̀. ọ̀rọ̀ yìí
mi gbọ́dọ̀ sọ pé mo ti wà discouraged lórí ẹ̀ Eh. àmọ́ mo ti wà discouraged màá dẹ̀ sọ gbogbo reason fún yín ẹ̀yẹn kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bọ́rọ̀ ṣe jẹ́ mo wà nínú DM mi lọ́jọ́ kan ni lọ́mọ kan send message sí mi pé ẹ gbà mí òun kú lòun wà nílùú Oman nígbà yẹn mi ò tẹ̀ kú gbó man èrè mo ní ẹ́ aráàlú òyìnbó tún kú lọ kí ló fa kú nílùú òyìnbó ló bá ní ẹ òun lọ ọmọ UI lòun psychology lòun ṣe jáde 2-1 lòun ní wọ́n wá ní kóun wá sí Oman kóun wá kọ́ àwọn ọmọ wọn ní èdè òyìnbó ìgbà tóun wá dé bí wọ́n wá gba pálí òun lẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí fi òun ṣọmọ ọ̀dọ̀ nígbà tí òun kọ́kọ́ dé òun ní láyé òun ò lè ṣọmọ ọ̀dọ̀ wọ́n bá gbé òun jòkó wọ́n bẹ̀rẹ̀ sí ní ná òun nígbà tí wọ́n ná òun fún odidi ọjọ́ 7 tí wọ́n fún òun lóúnjẹ tóun ti fẹ́ kú lòun wá ní kó má wọ̀rì gbogbo ohun tó bá fẹ́ kóun ṣe lòun máa ṣe ó ní bóun ṣe da ẹni tó wà lóko ẹrú nìyẹn nǹkan kan bóyá wá ṣe àlàyé yẹn fún mi èmi ò mọ̀ ń pa kíní kí lọ́nà àbáyọ olówó tíkẹ́ẹ̀tì lòun nídìí bọ̀ wọn ò ní fóun lẹ̀ wọn ò ní fi ẹlẹ̀ kẹ̀kí ló ń jẹ́ wọn ò ní fi ẹlẹ̀ ó yá bẹ̀rẹ̀ sí ní máa tọ̀ sára kiri sọ fún wọn pé ayé ń ṣe é láti ilé o ò mọ bí wàá ṣe mú tọ̀ mọ́ra mọ́ o bó ṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní tọ̀ sára nìyẹn nígbà tó tọ̀ ìtọ̀ yẹn sára fún bíi ọ̀sẹ̀ 2 wọ́n dá padà fún àwọn tí olùwà fún wọn pé àwọn ò fẹ́ irú ọmọ ọ̀dọ̀ báyìí tó ń tọ̀ kiri o nígbà tó débẹ̀ àwọn yẹn wá ní owó ọmọ yóò ṣàfẹ́ ṣiṣẹ́ ibi la máa pa ẹ́ sí o tó bá ti mọ̀ pé ò ní ṣe ó ní àǹtí wọn náà máa pa ẹ́ kẹ̀ kí ló máa ṣẹlẹ̀ kí náà fẹ́ bá ní wọ́n ní pé kóun wá ra ara òun padà owó táwọn fi ra òun láti Nàìjíríà mo ní wọ́n rà ẹ́ kẹ̀ ó ní bẹ́ẹ̀ ni mà èèlò náà wọ́n rà ẹ́ báyìí ó ní 300,000 níbo lèmi ti fẹ́ rí irú owó bẹ́ẹ̀ yẹn ọmọ kékeré ara mi mà ní mi kò máa sówó lọ́wọ́ mi there's no money on ground kí la fẹ́ ṣe ni mo bá ké gbàjarè sórí Instagram ẹ̀yin èèyàn ẹ̀ máa gbà mí àwọn youth wá ń waste away rè àwọn ọmọ yìí máa ń kú lọ nǹkan ọ̀kan ẹ jọ̀ọ́ ẹ bá mi wówó kọ́mọ ìfira ààrẹ ẹ̀ padà àwọn èèyàn dẹ́ dìde sí mi ní tilẹ̀ ń tọ́lọ́hún àwọn èèyàn dìde sí mi àwọn èèyàn dá mi lóhùn aṣáàrí owó yẹn kó jọ láyé lọ́jọ́ náà lọ́hùn àsẹ́ǹdì owó sọmọ míì tí ẹ fi gba kan rò rí pé bóyá ọmọ náà fẹ́ gbà mí àbí nǹkan mi ì rórí o mi ò rórí tóbi lọ́ba ò sí bí ń sìn ẹlẹ́dẹ̀ wà ń bì mí ì rórí. ṣé wọ́n gbà yín ni. kò gbá mi o ẹ̀wọ̀n kẹ́ lómi tán bá approach wọn fún help lórí Instagram àná fẹ́ gbà òun ni èmi ò tí ẹ̀rọ lọ́bẹ̀ ń gbà yẹn. bẹ́ẹ̀ni. tóbi lọ́ba mo ṣáà send owó sí tóbi lọ́ba lọ́mọ náà ń jẹ ó sanwó ara ẹ̀ bá ní ó kó owó tíkẹ́ẹ̀tì mo ní a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. ìrìn wá túkẹ̀ kan nù lórí Instagram a bá tún padà sórí Instagram ẹ jọ̀ọ́ ẹ fún wa lówó tíkẹ́ẹ̀tì ẹ fún wa lówó tíkẹ́ẹ̀tì wọ́n bá ṣàbà wa raise ẹ̀ ọmọ ìlọ òde ọjọ́ tó dé ó wá bá mi léṣe nínú ẹ̀ ń dùn tó ń yọ̀ tó ń ṣe mọ́ ní àtọ̀ olúwa ṣeun. mo rí fídíò yẹn. bó o wá lọ́hùn tóbi bá ní pé ẹ wò tóun dá o àwọn ọmọ 16-year-old wà ń bẹ ọmọ 14 wà ń bẹ ọmọ 13 wà ń bẹ tóbi láti ṣé Nàìjíríà. bá ṣe máa wọ àwọn tó wà ń bẹ̀rẹ̀ ó ní àǹtí àlè wò wọ́n bẹ́ẹ̀ o ṣe wà pẹ̀lú mi mo ní tóbi lọ́ba ìwọ ló mọ̀ wọ́n lọ dá gúrùpù sílẹ̀ kó gbogbo wọn síbẹ̀ gbogbo àwọn tó mọ̀ yẹn kó wọn síbẹ̀ á bá wọn wá ọ̀nà tí wọ́n máa fi délé a bá ṣàṣe bẹ́ẹ̀ a kó gúrùpù jọ a porúkọ ẹ̀ ní Project Ferry a rẹ́gísítà pẹ̀lú ìjọba a ṣe àmọ̀ a bẹ̀rẹ̀ sí rescue àwọn èèyàn ìgbà tó yá la mọ̀ pé ó máa nìní kọ́kọ́ wọ́n wà ní Lebanon wọ́n wà ní Saudi wọ́n wà ní Kuwait wọ́n wà ní Iran wọ́n wà ní Iraq títí dórí Burkina Faso bẹ́ẹ̀ni. Ivory Coast ńlẹ̀ńlẹ̀ bí wọ́n wà ń bẹ̀ ọmọ tí Ivory Coast yẹn ló tiẹ̀ pè lọ́jọ́ kan àǹtí ẹ̀ gbà mí ọwọ́ tó ń dùn òun ò lè fi sábẹ́ aṣọ kí ló ṣẹlẹ̀ ọkùnrin 30 ló ń bá òun sùn lóòjọ́ mo ní tẹ́ bá lọ wo BBC interview ẹ̀ wà ní BBC Yorùbá interview ọmọ náà wà ń bẹ̀ mo ní kí ló sọ wọ́n lòun fẹ́ lọ wa kùsà lọ́hùn ni òun fẹ́ máa wa góòlù náà sọ fún hairdresser ló fẹ́ lọ ṣe lọ́hùn ìgbà tóun débẹ̀ ló ń rí i pé wọ́n ń bá wọn sùn lódìlódì iṣẹ́ aṣẹ́wó náà fóun ṣe wọ́n fóun lómi mu bóun ṣe momi yẹn tán lọ́lọ́hùn ti mulẹ̀ tóun bá lọ òun máa kú ní nǹkan kan òun máa ya wèrè ní iná mu débi táwọn tó ti ya wèrè síbẹ̀ wà oṣù ráwọn ilé wọ́n fẹ́ sá lọ náà ya wèrè síbẹ̀ o
nǹkan kan ìyẹn tí Ivory Coast ńlẹ̀ ń bí lẹ́gbẹ̀ẹ́ wa ń bí báyìí. kí ló wà láìbí coast ẹjọ́. wọn sọ pé Ivory Coast ló ń lọ wọn ló ń lọ Paris ó ń lọ France wọn á fẹ́ kó lo pálí Nàìjíríà lọ torí ó lè le fún láti rí visa wọn á náà fẹ́ lọ gba pálí fún Ivory Coast torí kó jẹ́ French king country nígbà tó wọn amúdé bẹ́ẹ̀ ìyá mi bó ṣe fún lómi mu àgbá mi kó tiẹ̀ fi relax wọn bá ló ti mulẹ̀ ní omi òòṣà ló mu ọmọ ìṣàṣìṣe aṣẹ́wó ìfòdìdí ọdún 2 ọmọ kan náà ní Burkina Faso mo mọ̀ ń sọ gbogbo kìíní ìdí tí mo ń sọ gbogbo kìíní ni pé ṣé rí gbogbo àwọn wá travel ò ní san kọ́bọ̀ yẹn wọ́n fẹ́ pa yín ni à ń bọ́rọ̀ bọ̀ ọmọ kan náà ní Burkina Faso ó bá ọkùnrin 25 sùn lójúmọ́ kan nítorí pé wọ́n ní àwọn èèyàn máa ń sọ fún mi sí pé kò possible irọ́ ó possible ibo ló ń gbà wọlé madam Burkina Faso ojú kan náà ni Burkina Faso ṣẹ́rí bíi pé kẹ́ ẹ mọ́mọ́ lọlé Ọlọ́run ní jẹ́ kó jẹ́yàn Ọlọ́run ní jẹ́ kẹ́ jẹ́ mi kọ́ mọ́mọ́ lọlé aṣẹ́ kan á ní ó gbọ́dọ̀ mú 30,000 lẹ̀ lójúmọ́ tí kò bá mú 30,000 yẹn lẹ̀ wọ́n á nà bí olè tó bá dalẹ̀ wọ́n á nà gidi wọ́n á so mọ́lẹ̀ fọjọ́ 2 wọ́n á nà iṣẹ́ ọjọ́ 2 tí ó wàá ṣe yẹn ọjọ́ kẹta tó bá padà sẹ́nu iṣẹ́ yẹn á ṣe iṣẹ́ yẹn á pé kò dẹ̀ gbọ́dọ̀ sá lọ torí pé wọ́n ti múlẹ̀ fún wọn so ńgbà tó máa ń gbé ọkùnrin kan ní 1,200 owó Nàìjíríà tó dẹ̀ fẹ́ deliver 40,000 ìwọ fúnra rẹ̀ á dẹ̀ jẹun wàá dẹ̀ mówó sápò ara ẹ̀ tí wàá fi jẹun àbí bẹ́ẹ̀ kọ́ ìyá mi ẹ jẹ́ bá mi ṣe ṣírò ẹ̀ ọkùnrin mélòó ní ẹ̀ lójúmọ́ wọ́n deliver 35,000 lójúmọ́ wọ́n ń gbọ́kùnrin kan 1,200 ẹ bá mi ṣe ṣírò ẹ̀. á ti máa lọ 40 ọkùnrin 40. ó ní tó bá dé stage kan condom máa já sínú òun. ẹ jẹ́ ń jókòó dáadáa. ó ní tí bọ̀bọ́ yẹn bá ti dìde àwọn ọ̀rẹ́ wọn á ṣẹ̀ṣẹ̀ wá máa bá wọn fi ọwọ́ máa yọ condom máa fà jáde nínú tòun. ó ní àwọn òun ṣẹ́yìn o tó ráwọn ò gbọ́dọ̀ lóyún tó bá lóyún àwọn abẹ́ ẹ̀sùn pẹ̀lú oyún yẹn ni. ó lọ́mọ kan wọ́n mú dọ́dọ̀ àwọn virgin lọ́mọ yẹn ó náà lọ mú ẹyin boiled egg. wọ́n fi bọ̀. nìkan di ẹsẹ̀ mu nìkan di mú báyìí ní madam àwọn fẹ́yìn yẹn dis virgin ọmọ yẹn. ẹni náà máa wà athlete o. ọjọ́ kejì lọ́mọ yẹn bọ́ sórí títì tó bẹ̀rẹ̀ sí ṣàṣẹ́wó. ṣẹlọ́rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan kò ń ṣọ̀rọ̀ ẹnìkan ọ̀rọ̀ yìí ohun tó ti ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ ti dàrú kọjá bá ṣe ń wò ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni ohun tó sì máa ṣẹlẹ̀ ni táwọn èèyàn ò bá gbọ́ràn gbogbo bí kọ́ ni greener pastures gbogbo bí kọ́ ni greener pastures ẹ jẹ́ tún mẹ́nu lọ́rọ̀ Dubai. Okay. Dubai lẹ́lẹ̀ Dubai. Ó ní the many in Dubai. Bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ sí Dubai. Wọ́n pọ̀ ní Dubai. Tó ti mú lọ bẹ́ẹ̀ tẹ́ pé tí Dubai tí wọ́n burú débi pé kò sí bóyá fẹ́ rí ìwé wọn gbà ní Dubai. Ó rán o, wọ́n burú. O ò lè rí gbà ni. Àìmọye náà ti mú lọ bẹ́ẹ̀. Tó bẹ̀rẹ̀ sí ṣaṣẹ́wó tó di pé wọ́n ń jẹ̀gbẹ́, wọ́n ń fọ́rí wọn mọ́ nǹkan, wọ́n ń ṣe oríṣiríṣi. Wọ́n ṣe kí ni? Wọ́n ń jẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ni. Fún kí náà fẹ́ fi ṣe? Wọ́n ń ṣe oríṣiríṣi. Ìtàn pọ̀ lọ́wọ́ àwa yìí àmọ́ ńgbà kan àwa rí i pé wọ́n wà ní Lebanon àbá ní káṣẹ̀ gbà pé kò sí Nigerian embassy ní Oman ṣé bí Nigerian embassy wà ní Lebanon hold on má pa jẹ́ kó charge wà wá yọ orí battery yẹn lẹ̀ sorry hold on. All right. Now ní àwa rí i pé wọ́n pọ̀ ní Lebanon ní kásẹ̀ ìgbà pé kò sí Nigerian embassy ní Oman ṣe bó ṣàwọn ní Lebanon ó dà tẹ́ bá ní ìdí ẹ̀ pẹ̀lú sí embassy labaran ẹnìkan lọ embassy náà bá lè padà mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè ní Nigerian embassy wọ́n lè padà ṣáwọn làwọn ràn wá ni mo ní nílùú tó lọ́ba tó níjòyè kò jẹ́ bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ wàhálà yìí nìyẹn a ṣe fídíò a kọ lẹ́tà a pariwo a ṣe gbà a ṣàwo a ṣe kókó bàbá a ṣàsùn a pariwo ọ̀rọ̀ yẹn dáríwó gan ẹ pé mi ì lè sún gbogbo gbà yẹn àwọn tó lórúkọ nílùú yìí máa pè mí àwọn tó ṣe gbá máa lé mi àwọn tó ṣe kíní àwọn máa dín pẹ̀lú ariwo àwọn ló ń pa ìgbò àwọn tó wà ní Nigerian embassy ní Lebanon mo tún wá gba orúkọ wọn tí wọ́n ti wá ń ṣe live by máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé Nigerian embassy is supposed to be a place of support for Nigerian citizens. Bẹ́ẹ̀ni. Why will a Nigerian citizen run to a Nigerian embassy ẹ̀ dẹ̀ máa lé padà
You are inefficient. You are terrible people. You are shegbakan. You are shawokan. Consular igba. Consular Masha Madaruko àwọn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tó ti di wípé àti fẹ́ sọ wọ́n lẹ́nu. Tí fídíò ti dọ́dọ̀ àwọn aráalé wọn táwọn aráalé wọn ti ń pè wọ́n. Wọ́n bá ní káwọn ọmọ ìwà máa forúkọ lẹ̀. Ni àwọn ọmọ mi wa náà, ọmọ mi Àbíkẹ́ Dábírí. Àwọn náà bá wa dá sí. Àwọn náà dá sí. Àwọn náà wọ́n wá níwọ̀n bá ara wọn. Nígbà tá a kó first batch of 300 wọlé láti Lebanon, a kó second batch wọlé. Nígbà tó máa di third batch, tí kéèsì ọmọ kan báyìí trending gbà yẹn, ó dàpọ̀ ọmọ Lọ́lá. Tó máa di third batch báyìí tí kéèsì ọmọ yẹn ti ń trend. Wọ́n ti ẹ̀ jẹ́ káwọn ọmọ yẹn ti ẹ̀ fojú kéèkó rárá. Ṣé náà divert flight wọn lọ sí Abuja, táwọn ọmọ mi wá lọ pàdé wọn. Àwọn ọmọ mi wá tí ò mọ bọ́mọ ṣe regain freedom, tí wọn ò mọ bá ṣe ra ọmọ padà lọ́wọ́ àwọn tó ń mu sìn, tí wọn ò mọ nǹkan kan. Wọ́n máa ní káwọn ọmọ yẹn ó má dárúkọ wa tó bá ti ń bá press sọ̀rọ̀, káwọn ọmọ yẹn ó má sọ pé báyìí láwọn ṣe rìn, káwọn ọmọ yẹn má sọ pé bákan, káwọn ọmọ yẹn má ṣe kinní. So wọ́n fẹ́ gba glory. Wọ́n jókòó, mo wá wò má. Wọ́n fẹ́ gba glory. Iṣẹ́ tí wọn ò ṣe. Nǹkan tẹ́mi máa make phone call 500 kó tó bọ́ sí mi lọ́wọ́. Àwọn ọmọ mi wà l'Abuja phone call lẹ́yọ kan ò lè tán kó tó ṣe fún wọn. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tó wá yẹ kán ṣe yẹn wọn ò ní ṣe. Ìwọ tó wá ń ṣe yẹn wọn ò fẹ́ rí ẹ sójú. Bẹ́ẹ̀ni. Ọjọ́ kan wọ́n láti ṣe press release kan pé àwọn ò mọ NGO kankan o. Àwọn ò bá NGO kankan ṣiṣẹ́ o. Àwọn ò mọ NGO kankan o. Anybody tó bá fẹ́ ṣe nǹkan kan ó wù kó máa ṣe lápò ara ẹ̀, ìjọba ò láwọn ò ṣe é o. Ọlọ́run má wá jẹ́ ká dáràn. Tá a bá lọ́mọ tá a fẹ́ rescue tó kú lórí plane kó tó dé kò ń kọ́. Bẹ́ẹ̀ni. Tí wọn ò ní láwà lápá. Bẹ́ẹ̀ni. Ṣáwọn eléyìí ò ṣetán láti rán wa lẹ́wọ̀n báyìí. Bẹ́ẹ̀ni. Ọlọ́run má jẹ́ arógun àkóbá. Ìyẹn ló jẹ́ kí n tẹ slow lórí ọ̀rọ̀ yẹn o. Kò kí n ṣe pé mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe. Àmọ́ mo wò pé nílùú tá a wà yìí tán ti ń rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ba àwọn olórúkọ jẹ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tí ó bá wá lọ di wípé nǹkan kan lọ ṣẹlẹ̀ tó yẹ kán yọ̀yàn nù wàhálà, wọ́n máa tún kó wàhálà sí wọn lọ́rùn sí i. Bẹ́ẹ̀ni. Torí ìdí yẹn ni mo ṣe rọra fà sẹ́yìn díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Tí bá láwọn tó need help ń gbà mí personally mo máa sọ fún ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí, ẹ lè ṣe báyìí. But pé kí n tún gbèrú yẹn because nígbà tí odidi government official tó yẹ kó ṣiṣẹ́ tí ò ṣe tó jáde sọ pé òun ò mẹ̀yìn tẹ́ ń ṣe rí. Ẹ jọ àwọn foreign embassies tá à ń bá sọ̀rọ̀ pé my citizen is in your country. I don't want my government to step into this. You know, if my government steps into torí gbà mí ìhàlẹ̀ táwa bá ha mọ́ wọn ló máa ń jẹ́ kọ́ lè tètè rí àwọn ọmọ yẹn gbà lẹ̀. I don't want my government to step into this. If my government steps into this, I will deal with it. Gbà mí àmà lọ pé United Nations kán bá wa dá sí. Gbà mí àmà pé gbà máa pa. Nígbà tí government wa sọ pé ẹ̀ ní backing àwọn ẹjọ́ níbo ni ká ṣe sí. Ìhàlẹ̀ lásán bẹ́ẹ̀ ló máa kù. Ẹ ti understand. So àtìgbà yẹn ni mo ti wá ṣe bí ẹni fẹ́ fà sẹ́yìn díẹ̀ lórí ọ̀rọ̀ pé à ń kọ́ ọmọ wọlé àkó ọmọ wọlé. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tí a ṣì ń ṣe o tí mo ṣì ń ṣe dáadáa á lé ní ọmọ 700 tí mo lè sọ pé within the space of 3 months tọ́lọ́run bá wa rescue. The figures are there, the names are there. Àwọn tẹ́mi fúnra mi lọ gbálẹ̀ NAPTIP office wà ń bẹ̀. Àwọn tí a mọ lọ ṣe agent gbogbo ẹ̀ wà ń bẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run fún wa ṣe ní period yẹn. A lè sọ o táyé bá tún yọ lọ́jọ́ iwájú tí àwọn ìjọba èmi ò tiẹ̀ ní kán fún mi lówó, mi ò gbowó lọ́wọ́ kankan nu wọn. Mi ò ní kán ṣe kinní ṣùgbọ́n kán máa sọ pé iṣẹ́ owó ara wa là ń ṣe yẹn. Ìyẹn gangan ni mi ò ní gbà. Mo fẹ́ lásìkò ìsọ fún gbogbo ọmọ Nàìjíríà tó wà ń bí. Kò sí embassy tẹ dé tó yẹ kán lè lé yín o. Àfi tẹ́ ẹ̀ bá mọ right yín. Tó bá le jù ẹ lẹ́fẹ́ rí consular ẹ̀dẹ̀ ní lọ tẹ́ ẹ̀ bá rí. Bẹ́ẹ̀ni. Create a scene if you must. Make noise if you must. Do a live video if you must. Do a recorded video if you must. Any Nigerian embassy outside Nigeria that you step your foot on is Nigerian soil. It is assumed that you are in Lagos. The minute you run into a Nigerian embassy from anywhere in the world, it is assumed that you are in Lagos. It is assumed that you are in Abuja.
in that embassy, they are there because you are in that country. They are in that country because Nigerians are in that country. And they are Yes. there to serve you. You should insist on being served. Stay there. Have them do what you want. Tó bá ní kẹ́ lọ, ẹ tún padà wá lọ́la. Tó bá ní kẹ́ lọ, ẹ tún padà wá lọ́túnla. Do you understand me? Nígbà tí mo bá Nigerian embassy ní Lebanon fa wàhálà. Ìkànnì wọn wá lóun máa pe ọlọ́pàá Lebanon wá arrest Nigerian citizen ní embassy. Mo ní kọ́ ọmọ yẹn gbé fóònù yẹn sí speaker. Mo ní kó sọ pé wọn ò bí dà. Mo ní èdè wo ló gbọ́ ní Hausa ni mo ní ṣe bí wọn náà gbà sọ ní fi Hausa sọ pé mo ní wọn ò bí dà. Ọlọ́pàá Lebanon tó bá wọnú Nigerian embassy wá arrest Nigerian citizen iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni. Interpol nìkan ló ní right láti wọnú embassy láti arrest anybody torí pé international police ni wọ́n. Ó dàbí kọ́nà ọlọ́pàá wá láti Lebanon wá arrest mi lẹ́kọ̀ọ́ báyìí. Bẹ́ẹ̀ni. Anybody tó bá ti gbà kí yẹn ṣẹlẹ̀ is not a diplomat. That's the consular there is in trouble. Mo ní kàn sọ fún wípé wọn ò bí dà. Kò padà fọlọ́pàá yẹn gbé wọn o. Torí mo ní mò ń dúró. Ẹ̀yin ọmọ ẹ má pa fóònù o. Ẹ kò fi sí speaker ẹja jọ máa ṣeré wa báyìí. Mo dúró de ọlọ́pàá tó máa wá arrest yín. So àwọn náà kàn máa ń lẹ́nu nítorí pé wọn ò fẹ́ ṣiṣẹ́. Wọ́n ti rí àwọn bí aráàlú òyìnbó. Bẹ́ẹ̀ni. Ó lọ ṣàwádà. So ìyẹn ló fà á. Tí wọ́n ṣe kí n fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n tẹ́ bá insist on being served, you see that they will work. That's true. Ẹ ṣé gan-an. Ẹ ṣé tẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí torí oríṣiríṣi ló ti lọ. Mo dẹ̀ rántí báàkì tẹ̀ ń sọ yẹn. Tó sọ pé àwọn làwọn kó àwọn ọmọ wọlé. Bẹ́ẹ̀ni. So mo rántí báàkì yẹn. But nísìnyí tẹ wá á mọ̀ pé lóòótọ́ wọ́n ń discourage yín. Wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe kinní mọ́. Ọ̀nà wo lẹ wá lè gbà fi ran àwọn tó wà lọ́hùn lọ́wọ́? As God will have it, Ọlọ́run ti help wa gan, wọ́n ti reduce gan. Sherry trafficking, ó yàtọ̀ sí pé iṣẹ́ wù mí lọ mo lọ ṣe o. Trafficking ni pé èmi ò mọ̀ pé ṣé ọmọ ọ̀dọ̀ àbí ṣé aṣẹ́wó náà fẹ́ mú mi wá ṣe. Mo débí tán náà fi ṣe aṣẹ́wó lọ̀ mí, wọn ò tún wá jẹ́ kí n kọ̀. Ìyẹn ni trafficking. Okay. Mo lọ ṣiṣẹ́ iṣẹ́ òwò mi ṣe mọ́ mò ń bọ̀ nílé. Ìwọ ló breach contract o. So wọ́n ló máa forí fa. Problem sí ẹ nìyẹn. Ìwọ fúnra rẹ̀ náà sọ fún kó tó kúrò nílé pé wá o aṣẹ́wó ló fẹ́ lọ ṣe o. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni mo gbà. Wá o ọmọ ọ̀dọ̀ ló fẹ́ lọ ṣe o dẹ̀ ní bẹ́ẹ̀ ni mo gbà. Ṣùgbọ́n orúkọ ọmọ ọ̀dọ̀ lóyìnbó máa rọrùn ju ti Nàìjíríà lọ. So ọmọ ọ̀dọ̀ tó lè ṣe ń lé ẹ. Mo gbà láti lọ ṣe nílùú òyìnbó. Ìyẹn ò ń ṣe wàhálà. Má wàá bá èmi tíṣẹ́ bá ti sún ẹ. Àwọn tẹ́ ẹ sign contract ni kò kọjú mọ́. Àwọn tá a máa deal àbí the only condition tá a fi máa ń dá àwọn ẹni tó mọ̀ ọ̀kọ̀ iṣẹ́ làwọn fẹ́ ṣe yẹn lóhùn ni pé tí abuse bá wà involved. When I say abuse, I mean sexual abuse, rape, physical molestation. Physical abuse, all those kind of things. Tó bá ti ń wà involved, a máa dá sí. Torí pé yàn ni, ó wá sọ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ yín ò sọ dẹranko. Bẹ́ẹ̀ni. Torí ti bẹ́ẹ̀ fundamental human rights a gbọ́dọ̀ to protect ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Now, tó bá jẹ́ pé mi ò mọ̀, teacher náà ni mo máa wá ṣe mo bá ra mi lọ́mọ ọ̀dọ̀, ìyẹn gangan ló kàn mí. Ìyẹn gangan ni mo máa ń gbé sórí. Torí pé kí ni ìdí tẹ́ ṣe máa parọ́ fọmọ lọ́mọ? Ẹ jọ̀ọ́ máa hold. Torí kí ni ìdí tẹ́ ṣe máa parọ́ fọmọ lọ́mọ? Wípé nígbà tẹ́ dẹ̀ mọ́nú ara yín pé bí ni. So ìyẹn àti agent wọn Nàìjíríà o, àti ti Lebanon o, àti embassy o, wọ́n jọ dáràn papọ̀ ni. Ẹ ti understand? Ìyẹn gangan ni àwa máa ń dá sí. Ìyẹn ló fall under trafficking. Ó ti yé mi. So gbogbo ẹ̀yin ọmọ. Mo mọ̀ pé ṣé aṣẹ́wó ni mo fẹ́ wá ṣe kinní kan ìgbà kan. O ti agree, o ti sign contract, o ti tọwọ́ bọ̀wé. O ti sign contract. Tó bá pull out, breach of contract ló ń pè.
wọ́n lè sue ẹ. Ẹ ti understand? That is why tẹ́ bá rí some of their agents ní Nàìjíríà bí àwọn lára wọn máa ń parọ́ fún wa pé àwọn ò mọṣẹ́ táwọn fẹ́ lọ ṣe nǹkan kan. Okay. At the end of the day, tá bá padà accuse agents wọn Nàìjíríà pé kí lè tó traffic ọmọlọmọ, àwa send video yẹn sí wa. Àti document tó sàn. Tó ti ṣe fídíò tó sọ pé mo mọ̀ pé iṣẹ́ ọmọ ọ̀dọ́ ni mo fẹ́ lọ ṣe, mo gbà láti ṣe gbogbo nǹkan tó bá ní pé kí n ṣe nítorí oyè báyìí ni mo gbọ́ pé wọ́n máa sọ fún mi nǹkan kan. We will not intervene so long as that employer did not breach that contract. Okay. But if you end up breaching the contract, well, problem ti ẹnìyẹn o. So ẹ ti understand. Ó ti yé mi nsìn. So gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò wá ṣe ti gbọ́ ìyàtọ̀ ẹ̀ ń sìn. Wípé wáyé pé trafficking ni pé wọn ò mọ tó fẹ́ lọ fi ẹ́ ṣe. Ó wá kúrò nílé tán ó dọ̀hún. Àbọ̀tẹ̀ ló ń lọ Paris. Ó wá dé Ghana. Bóyá Ghana kò bá rẹ̀ láìpẹ́ kò. Ghana sì fáyín. Bóyá Ivory Coast àbí Benin Republic àbí Niger àbí Liberia náà kọ́kọ́ gbé ẹ gbà. Tọ́ ní kó máa lọ fún fẹ́ǹsì Liberia wọ France. Wọ́n ní irú yẹn. Tó bá jẹ́ irú yẹn tó mọwọ́ mẹsẹ̀ tán parọ́ fún ẹ tí wọ́n tàn ẹ́ o lè reach out sí wọn. Ṣé wọ́n sì lè reach out sí yín náà despite gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n sì lè reach out. Wọ́n sì lè reach out. Kò sí bó ṣe máa kò ní tán lára ọmọ ọba kó má kú dànsákì. Bẹ́ẹ̀ ni. A sì tún sọ pé rìn báyìí, gbà báyìí, ṣe báyìí, gbà báyìí. Ó ti yé yín. A sì máa lè tún sọ yẹn fún wọn. A máa lè offer wọn ní information tí wọn ò ní tẹ́lẹ̀ lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. So òun lẹ ti gbọ́ yẹn o. Kálẹ̀ ẹ bá ní èèyàn kan àbẹ́mi kọ́ tẹ́ mọ̀ tí ó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ń fojú rí àbí náà ń fìyà jẹ wọ́n, ẹ reach out sí wọn. Wọ́n á lè mọ bó ṣe máa tọ́ yín sọ́nà, bó ṣe máa gbà yín lámọ̀ràn, bó ṣe máa gbà yín níyànjú, ibi tẹ́ ẹ máa rìn sí, ibi tẹ́ ẹ máa tẹsẹ̀ bọ̀. Ọlọ́run á dẹ̀ mú yín jáde. Ṣùgbọ́n òun náà ti kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ pé ẹ má rò pé tó bá ní ẹnìkan bá lóun mú yín lọ ìlú òyìnbó, ẹ má rò pé nǹkan kan tó wà ń bẹ̀ dùn, ìyà náà ń bọ̀ wá fi yín jẹ. Ti BBC Yorùbá yẹn mo wo lady yẹn, mo wo bí ìyà ṣe jẹ́. Ẹ jọ̀ọ́ òkèlè gbígbẹ pẹ̀lú sùúrù wọn ló máa dà, ó dájú iyán téèyàn ń fi ìyà jẹ lọ. Ọlọ́run á máa darí àwọn ọ̀dọ́ wa. Ọlọ́run á dẹ̀ máa bá mi bùkún yín. Motilọ́lá, Ọlọ́run á gbé yín ga. Iṣẹ́ yín ò ní dìbàjẹ́. Ọ̀nà tọ́lọ́run ti fẹsẹ̀ yín lé. Àwọn tẹ́ ti ràn lọ́wọ́, àwọn orí tẹ́ ti ràn lọ́wọ́ yẹn, Ọlọ́run á jẹ́ kán tì yín lẹ́yìn. Àwọn tẹ́ lè ṣe máa ràn lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kórí wọn tì yín lẹ́yìn. Ní rògbòn àkóbá o. Ní rògbòn àrífẹsẹ̀ sí. Ní kó sí páńpẹ́ ayé. Ọlọ́run á dì í mú. Ẹ ṣé gan ni. Ẹ ṣé mo dúpẹ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín. Eré orí ìtàgé yẹn fún àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n mèrè, ìjẹ́ ní school eré orí ìtàgé, iléèwé eré orí ìtàgé? Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ìdí dẹ̀ ni pé mo rí pé most of àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ tíátà nítorí òkìkí náà ṣe ń wá. Torí òkìkí kì í ṣe pé wọ́n ní passion. Tó dẹ̀ wà lẹ́yìn ẹ̀fà wàláì ó ju mẹ́wàá lọ mà. Tó wà lẹ́yìn ẹ̀fà ó ju mẹ́wàá lọ. Èmi máa ń sọ fáwọn èèyàn pé tó bá fẹ́ tètè popular láyé òde òní, wọ́n jára ẹ sí òhò kó rajà fọ́tò. Bẹ́ẹ̀ni, àbí kó lọ jáde. Wàá tètè lórúkọ ju onítíátà láwọn èèyàn á tètè mọ̀ ẹ́. Wọ́n á tètè mọ̀ ọmọ ní òhò yẹn kọ́ yẹn. Lẹ́nu ọjọ́ méjì ó ti ní 1 million followers, ó ti lówó. I'm telling you. So wàá tó bá fẹ́ tètè mọ̀ ẹ́, má wulẹ̀ wá ṣiṣẹ́. Ìwọ bọ́ sí òhò kó máa jó. Ṣùgbọ́n tó bá ti make up mind ẹ pé iṣẹ́ ló fẹ́ ṣe, ó dẹ̀ ti mú ní iṣẹ́ tíátà. Ìyàtọ̀ wà gan láàrin ẹni tó mọṣẹ́ àtẹni tí ò mọ̀. Lóòótọ́ gbogbo wa lè lórúkọ. Gbogbo wa lè dúró níbi kan, káwọn èèyàn kan tún láìkì àwọn kan jà àwọn kan lọ. Gbogbo wa a lè jọ máa ní fans, a lè jọ máa ya fọ́tò, a lè jọ máa ṣe oríṣiríṣi.
but tó máa gbéṣẹ́ wá sílẹ̀ wọ́n á mú kan kó tó mú kan. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ̀hún. bẹ́ẹ̀ni. professionalism máa hàn in everything téèyàn bá ń ṣe láyé. true. ọ̀rọ̀ tó ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí senior colleague mi kan sọ̀rọ̀ kan ó ní ẹni tó bá mọ rudiments of theatre á mọ̀ wípé n tó ṣẹlẹ̀ ìtìjú ló jẹ́ fún gbogbo àwọn onítíátà pátápátá. ìtìjú ni. òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni torí pé ẹni tí ò mọ rudiments of theatre lásọ pé ojú tọ̀rẹ́ mi ojú òtì mi. ojújọ ti gbogbo wọn ni o. ojújọ ti gbogbo wa papọ̀ ni. ẹ ti understand nǹkan tí mo sọ. ó ti yé mi. ká ní lọ́ọ̀yà ni ẹni tí nǹkan ṣe ìṣe Nigerian Bar Association àti yọ ní lọ́ọ̀yà. ká ní dókítà ni NMA àti seize license. bẹ́ẹ̀ ni. so ojú ti ọ̀rẹ́ mi ojú òtì mi yẹn èmi gangan lójú tì. bẹ́ẹ̀ ni. but torí pé a ti lose rudiments of theatre a ti lose familyhood a ti lose brotherhood tó wà ní theatre. la ṣe ń kọ ìhà kò kàn mí. sí. sọ̀rọ̀ tó ṣẹlẹ̀. These are the values we need. ó ti di ọlọ́múndọ́mù rí ẹ̀gbẹ́. These are the values we need to inculcate into theatre. These are the values we need to bring back. Bẹ́ẹ̀ni. It is the theatre culture, won't you strange culture. This profession, bó ṣe jọ péré là ń ṣe yìí, ó wà lára àwọn tó ní discipline jù láyé. Seniority wà ní theatre. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mi ìdẹ sọ̀rọ̀ bọ̀dá mi sọ̀rọ̀ àǹtí o. When I say there's seniority in theatre, láyé ìgbà tá wà ní pit theatre. See, láyé ìgbà tá ṣì wà ní pit theatre. Tí mo bá pẹ́ dé rehearsal, tí àwọn tó ṣáájú mi, àwọn tó senior mi, àwọn tó ń coordinate, wọ́n máa ní kí n kúnlẹ̀ kí n máa fi ẹsẹ̀ mi báyìí wọ́ bọ̀ láti ibi tí mo ti ń bọ̀ ni. Bẹ́ẹ̀ni, wọn ò bí mi dá kí n má ṣe, mo máa kúnlẹ̀ máa fi orókùn yẹn wọ́ bọ̀ ni. Àbí kí n bẹ̀ wọ́n, ọ̀ bí mo rí tó ń bá mi sọ yẹn, màá sáré síwájú sódà ibi tí màá forókùn wọ́n yẹn ò ní jìnnà. Ẹni tí mò ń sọ yìí ò ń ṣe teacher o, student ẹgbẹ́ mi ni o. Àgàgà kan tó wà lọ jẹ́ pé director. Rudiments of theatre, values of theatre. What you lose these are things that need to be deposited in us. But torí pé ó ti wá di irú wa ògiri wa. Irú wa ògiri wa. Ó ti di lágbájá kówó dé lénìí. Kíní kan kówó dé lọ́la ẹja sáré ṣe fíìmù kan fẹ́ já sáré ṣe kejì fún. Lẹ́ṣẹ̀ máa rí tí lágbájá kan máa kọ kíní kan gẹ̀ẹ́sì, èmi ò fẹ́ dárúkọ. Tàmàdù kan wọ́n máa kọ kíní kan gẹ̀ẹ́sì, èèyàn mẹ́ta á máa ṣe fíìmù kan náà, èèyàn mẹ́rin á máa ṣe story kan náà. Because we no longer have the core values that makes a theatre person. Ìyẹn ló sún mi dé ìdí tí mo sọ pé mo believe nínú kíní kan, mo kà nǹkan bí kan lẹ́nu. Ó ní, we've heard enough about the problem. How about the solution? Solution. Stop talking about problems. Bring solution. The solution to a bad idea is a better one. Yeah. The only solution to a bad idea is a better one. So rather than discussing the bad idea, why not give us a better one? I'm bringing the better one. Bring in the better idea. That is the only solution to a bad idea. Stop discussing the problem. We know the problem. We have seen enough the is problem. enough. We understand the problem. What is the solution? Yes. And what is the way forward? How do we proceed? You understand? So in yellow moment we say, okay, at least I'm a woman. Anybody on this okay mo molest you, àbí mo fi baba on loko. Àbí mo sọ pé tí o bàbá mi so mo ní fún ní role. Ben. Oh yeah. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Now I am starting a theatre school very soon. Okay, ọ̀dọ̀ àwa kan dẹ̀ rí àwọn èèyàn máa bẹ̀rù wa òyìnbó ẹ̀ ti pọ̀ jù ó ti ṣe kinní kan jù. Mi ò mí gan òdì mi ìwúlẹ̀ fèrò náà. Mi fèrò. For now mo fẹ́ gba just 20 people. Tí ó bá tó bẹ́ẹ̀ gan tún pay mi.
Torí pé in the Ben, next 4 years, I want those 20 people to come out and be complete theatre people. the Complete product. The theatre people. product. I want people to come out and shine through. If the only thing I'm able to do in this industry is train 20 people till their talents shine, and let that 20 people also train 20 other people, and keep And going that's like that, multiplication. inculcating the same values. Wọ́n ní pé tí omi tó dọ̀tí tó bá kúnnú drum, Ben, tá wá ṣí, àmọ́ ká máa ṣí drum yẹn, Ben, kómi yẹn, ká ṣí kó máa kán jáde díẹ̀díẹ̀, ká máa da clean water sí, ká máa da clean Ben, water sí. Ṣé àwọn kí tó bá yá, clean water yẹn máa flush dirty water yẹn out. Ben, Ben. Ó lè kọ́kọ́ Ben. mix mọ́ra, kó mix mọ́ra, but tí outlet Tó bá bá ti yá. wà tí dirty water yẹn ti ń jáde, clean water yẹn máa take over. Ben. If that is Òótọ́ what ni. we are able to do in the next 10 years, 10 years, let's hope that we'll have more professionals in this industry than the, I don't know what English to even call àwọn Sarewa, than the Sarewa gang. Àwọn sáré wá. Because nǹkan tó dùn mí jù ní indiscipline. Ben. So Lack máa ń of wá pẹ̀lú pé kéèyàn professionalism. sáré wá ṣe theatre. It is the indiscipline. It is the guts. It is a theatre person has to be the most humble person that you know. But if you see the pride some of these people have, Yes. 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 it takes humility to do theatre. Yes. You have to Real be humble. theater. Real theater. Real theatre, you have to be humble. There's possible if you can't be proud and be a real thespian. Possible ne. It's not possible. Because it is part of your job to interact freely with everybody that you come across. Yes. That's a core part of your job. So how will you learn that and know that and now be proud? It's possible. How will you learn that lateness is a sin? Lateness is a crime. What is your DD rehearsal for 6 weeks? 6 weeks. La ma fi rehearse on the minimum stage play. Mo de pẹ́ dé 1 hour to rehearsal mi ò dé gun stage. Wọ́n ò dé jẹ́ kí n perform. Ẹlòmíì dẹ̀ ṣe role tí mo ti ń rehearse for 6 weeks. Ọlọ́run ló ní kí performance yẹn jẹ́ 7 days. Mo ń sun ẹkún báyìí lẹ́yìn stage wọn ò dá mi lóhùn. Ọjọ́ kejì èmi mo kọ́kọ́ débẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n lò ti ready báyìí ó yá wá lọ ṣe role ẹ̀. It is because the ideals are not there. It's not, and it's not just, it's everywhere. Ogun tá bá fowó ṣe ẹ̀yìn àrò ló máa ń gbé. Bẹ́ẹ̀ni. You won't value it. You won't value it if you only appreciate it. Bẹ́ẹ̀ni. Tó bá give up something for it, you would not appreciate it. That's a fact. So and it comes on by Feyi Shayo. It's been a while. I had a Yoruba actor talk this way. Very impressed. Eshe, I love you more. See, good positive comments. And that's who you are. Truly, that's who you are. Yeah, you do that role, your role with passion. You and gbogbo fíìmù yín sẹ́, gbogbo fíìmù yín mo máa ń rí pé kò kí ń sí níbòmíì. Àwọn tó máa ń wo fíìmù mi wà ní àwọn tí wọlé ẹnìkan ti ṣe eléyìí rí ọ̀nà míì ló kàn gbé gbà ní ẹnìkan ti ṣe eléyìí náà rí ó jọra wọn, but gbogbo fíìmù yín tèmi sì wò wàá rí pé kò jọra wọn, wàá rí pé kò níbòmíì. Ẹ ṣé gan ni. Ẹ ṣé. So mo dẹ̀ rí pé àwọn kan wá ṣe tíátà yẹn torí pé kò síṣẹ́ ń tà. Ìṣe torí pé wọ́n fẹ́ lókìkí, àwọn kan torí pé kò síṣẹ́ wọ́n fẹ́ wọ́ ọ̀nà láti máa ṣiṣẹ́ láti lówó. Àwọn mi dẹ̀ rò pé quick money wà ń bẹ̀. Tó o bá ń wówó má wá sí di iṣẹ́ tíátà. Ṣé ti gbọ́ o? If what you're looking for is money, do not come here. Theater is a spirit. It's a spirit. It's not just a job, it's a spirit. Ó mọ àwọn tó nífẹ̀ẹ́ òun. Theater is a jealous mistress.
Now, let me give you an example. Ara nǹkan tá a máa ń kọ́ nìyẹn. Ara nǹkan tá a máa ń kọ́ nìyẹn. Let me give you an example. Ẹ mọ̀ ìyá Rainbow dáadáa. Bẹ́ẹ̀ni. Àwọn màmá. Mami àti 70 something báyìí ṣá. Báyìí. Ní ìrántí age, ó dà kan ṣe 80 2 years ago. Mami àti ṣe 80 something báyìí. Wọ́n ti ń act láti 20s wọn. Bẹ́ẹ̀ni o, wọ́n ti pẹ́ o. Mo ti mọ̀ wọn láti kékeré o. Now, 60 something years of plying that craft. And she's still relevant. Very, very. Kí ni reason? She knows exactly what she's doing. Àwọn kan wà tó sì wá wàrà tárí wọ́n lọ wìrì. Ọ̀dẹ̀ tó kú wì. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ló ń pín. But èmi tún máa ń tọrọ kinní kan lọ́wọ́ Ọlọ́run. Kó dùn, kó pọ̀, kó pẹ́. Kó dùn, kó pọ̀, kó pẹ́. Ọlọ́run ló ń fúnyàn. Olúwa ló ń pín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹlòmíì, eré òkìkí ló máa sá. Òkìkí yẹn á wà ní kò wá ní last ọdún méjì. Ẹ wá máa bèrè pé wá bọ̀bọ̀ nǹkan. Bọ̀bọ̀ kópa kan báyìí. Tó ga kan báyìí. Tó máa ń ṣe kinní kan gbà. Ó ti pẹ́ mi rí bọ̀bọ̀ yìí inú eré mọ́kẹ́. Kí ló ṣẹlẹ̀ sí lágbájá àrímọ́? Ṣé wá láwọn kan wá wà? Àwọn kan wá wà. Jẹ́jẹ́ náà máa lọ. Jẹ́jẹ́ slow and steady. Slow and steady. Má dẹ̀ débi tó ń lọ. Bẹ́ẹ̀ni. Most times, it is professionals ní níbi tó ń lọ. We professionals, we no get where we dey go. We no get another job. Ẹ ti understand? Ó ti yé mi. It is the ones tó sáré wá láti di aṣọ, láti di bàtà, láti di báàgì, láti di kinní kan. Mo ti ní shop, mo ti di big girl, mo fẹ́ lọ kéèké, àwọn ló padà níbi tó ń lọ. Bẹ́ẹ̀ni. At 70 something, ìyá Rainbow di ambassador Airtel. Wọ́n gba advert Airtel back to back. A máa ń sọ. That is God. Àforítì, ìfarajì, ìyá Rainbow ni. That's it. And kò dẹ̀ sígbà kan tán lọ rí o, tẹ́ máa ní àrí ìyá Rainbow mọ́ o. Ẹ máa rí wọn. Ben. Do you understand what I'm saying? So my point is that if you're looking for money, don't come to this job. Theater is a spirit. If you don't love it, it will not love you back. Okay. So bá wá ní iṣẹ́ mi tó gbé lórí theater máa gbà lọ́wọ́ ẹ̀. Ó máa gbà lọ́wọ́ ẹ̀ tán báyìí. A fẹ́ wo extend dedication tó ní sùn. It is at that time when you think you have lost everything. Àwa máa fún ẹ padà. But when he gives it to you, oh my God. Wọ́n á lọ ṣògùn owó ni. Let me tell you a little that I've heard of Auntie Funke Akindele's story. Wọ́n produce film kan lọ́dún náà lọ́hùn. Wọ́n ṣe pàdé Ọ̀làsíkò tán jọ ṣe Jennifer. Wọ́n produce film kan lọ́dún náà lọ́hùn. Marketer yẹn wọ́n á ní kí wọ́n á gbowó lọ́jọ́ náà lọ́hùn. Àǹtí yẹn wá lọ gbowó. Ó wá débẹ̀ yẹn wá lòun ò lówó sọ pé fíìmù ẹ̀ ò dáa kó máa lọ. Bóyá ó dẹ̀ fún lówó tí ò fún pé ni mi ò mọ̀. Láàárín ọjà Ìdúmọ̀tà. Àǹtí Fúnkẹ́ jókòó sílẹ̀ lẹ́bàá ẹ̀ ń sun ẹkún. Sisi ó ròpin sáàrin ọjà Ìdúmọ̀tà. Kò ń ṣọmọdé ńgbà tí mo sọ wọ́n ti ṣàìní ìtùnú sẹ́yìn. Ó ròpin sí àárín ọjà Ìdúmọ̀tà. Ọ̀làsíkò wá ní ta ní Sisi odidi Sisi ló ń bẹnu jẹ́ báyìí láàrin ọjà. Tó jókòó sílẹ̀ lẹ̀ ẹ lọ pè wá kí ni ohun tó ṣẹlẹ̀. Mo ṣe rí pé yẹn bẹ̀rẹ̀ sí kó owó iṣẹ́ fún wọn nìyẹn. Kẹ̀rẹ̀ tó fi débi tán délé ni. Tí Jennifer wá blow. Bẹ́ẹ̀ni, àǹtí ẹ̀ ò ní ṣọ́ọ̀bù aṣọ kò ní ti bàtà. Kò tó mi kò tajà rí kò ní nǹkan kan. Kò ní o. Tíátà iná ni. Bẹ́ẹ̀ni, ọmọ ghetto dẹ̀ ṣe ń trend lọ. Iṣẹ́ yìí spirit ni. Ó mẹ́ni tó fẹ́ràn. I now understand what you're talking about, that is a spirit. Ó mẹ́ni tó fẹ́ràn. And it's a jealous spirit. It's a jealous mistress. Kò sí nǹkan tó fẹ́ ṣe tó máa fi tíátà mọ̀. Kí nìyẹn ò ní move. Kò ní move. Ó ti yé mi. You will have to drop it.
ṣé tí ṣé tàbá rí pé kíní yẹn ti ń gbọkàn ẹ fúnra rẹ̀ á fi ẹ́ lẹ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni á mo fi ẹ́ wà lẹ̀. nice talks na mo ń wo comment àwọn èèyàn kan fẹ́ wọ fídíò wa ẹ pọ̀ tẹ́ fẹ́ wọ fídíò ó ga o so Fúnra ra ó ti tíẹ́tà yé ó máa mi. fi ẹ́ lẹ̀. So we're starting this school. I am starting this school with a couple of my colleagues to ensure that wọ́n sọ pé ìgbà tán fẹ́ bá wa sùn lásà lọ. Ìgbà tán fẹ́ ṣe kinní kan la ṣe kinní kan. Lóòótọ́ I'm a strict, I'm a disciplined. Mi lè promise yín pé màá ráyè indiscipline kankan lọ́dọ̀ tèmi ẹ̀ lè rí. ṣe ti ń I'm gbọ́ o. strict, I'm a disciplined. Ṣùgbọ́n tẹ́ ẹ bá try best yín láti rí i pé tẹ́ ẹ bá wá lẹ́kọ̀ọ́ jùmọ̀. My dear, I promise you we will succeed together. Yeah, we will succeed together. Because I am still struggling too. And I know that Oma Jasayo. So, Ajoma Debi Tanlo. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni. He said you can listen to Auntie Moti without learning. You can't listen to her without learning so much. You see? You in fact, in your play, in everything, the way you speak, maybe so attractive to you. Èmi náà ni gbogbo kọ́mẹ̀ntì wà fún. Ẹ̀yin ni o, ó pọ̀ gidi gan ni, ó roll ni, ó roll wọlé mo ṣá ń wò báyìí. Thank you so much everyone. Thank you. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe tíátà tẹ́ ẹ tí ìrọ̀ náà, ẹ̀hún lẹ ti gbọ́ yẹn o, tí Motilọ́lá ti pẹ́ sọ pé àwọn máa bẹ̀rẹ̀ school ẹ̀ẹ́dẹ̀ lè join. Wọ́n dẹ̀ láwọn ò fẹ́ irúwọ́ ògiri wá o, wọ́n láwọn ò fẹ́ àṣàwọ̀. Wọ́n láwọn ò fẹ́ àwọn tó máa wá ba orúkọ iṣẹ́ náà jẹ́, àwọn tó máa gbé iṣẹ́ náà lárugẹ ni. Àwọn ọ̀dọ́ wa sì ń kọ́ àmọ̀ràn wo lẹ́ni fún wọn. Nítorí kàtígórì ọ̀dọ́ lẹ́yìn náà ṣì wà. Ọ̀dọ́ ni wá o. Àmọ̀ràn wo lẹ́ni fún wọn. Ẹ wò ó pọ̀. Àmọ́ ẹ̀yọ̀ kan ni màá kàn sọ. Nobody owes you anything. Nobody owes you anything. Nobody. Ẹ ṣàlàyé. Àwọn generation àwọn dáàdì wa ló bà Nàìjíríà jẹ́. Àwọn generation àwọn ọmọ mi wa lè ṣe kinní kan. Àwọn generation àwọn kinní kan lè ṣe kinní. What is your generation going to do about it? Your generation. Solution. What are you going to do about it? What is the solution you're bringing? Good. Àwọn ọmọ mi wa ló bà yé mi jẹ́. Àwọn dáàdì wa ló bà yé mi jẹ́. Àwọn kinní kan. I met a girl a few years ago. She was molested when she was a child. Unfortunately. Ó tún dàgbà díẹ̀, wọ́n tún rape. Unfortunately. Notice pé mo ń tẹnu mọ́ unfortunately. Bẹ́ẹ̀ni. Very unfortunate turn of events. Very terrible. It shouldn't have happened to anybody. Because of that, she now made a lot of decisions that eventually ruined her life. Now, my point is, ayé ta ló bàjẹ́? Ayé rẹ̀. Ẹni tó rape ó ṣì wà láyé, probably raping somebody else. Ẹni tó molest as a child is probably molesting someone else's child. But that experience ruined you. Or eventually, that will HIV eventually. And all of that. That experience, she let that experience determine what happened to her for the rest of her life. Because she felt like somebody hold her protection and that person did not deliver. Why jẹ́ kí event yẹn determine? Ọ̀rọ̀ tí mo sọ yìí náà bẹ́ẹ̀ mi náà wí o. Ó jẹ́ kí event yẹn náà determine course of life. Mo wá jókòó. Mo wá rò pé, what do you want to have? Do you want to have a bad day or a bad life? Do you want to have one bad experience or a chain of bad experiences? One bad experience or a chain? A chain of bad experiences. Ìyẹn wá lọ rẹpẹtẹ. O máa sọ bad experience yẹn di domino. Torí pé ẹ̀yọ̀kan ti wá ṣe búba, every other thing in your life must now crash alongside. It is hard. It is very hard. It is difficult to not let one bad experience define your life. But I tell you, it's the best decision you will ever make. It's the best decision you will ever make. Realize and know, nobody owes me nothing. I am responsible
for my life. I And the am outcome. important. Yes, and the outcome of my life. I am important. And how I react to this Somebody said situation. you are too intelligent. Thank you, Mal. And how I react to this situation. How I react to this situation will determine what happens next. She understand it. Oh, yeah. It is when we see these things. It's when we start seeing things this way. Lama mo wípé nobody owes you nothing. It is solely your responsibility. You're responsible for everything. Everything that happens to you. I'm not saying You blame are. yourself. I'm not saying kill yourself. No. Bad things happen. Bad Does. days will come. Bad days, oh my yakpa, they will come. But good days are also coming. Yes. Yes. Good days are also coming. Bad experiences will come. Great experiences are also coming. Ben. So are we going to end this whole thing on one bad note? Or we're just going to relax? Baba kan mo rí lórí page on Instagram. I had to send him a DM. Ó drop suicide notes. Ó wá kọ long episode, but wọ́n á tètè rescue wọn jẹ́ kó kú. I now sent him a long note in his DM. Ó ti dá mi lóhùn. Mi mọ̀ rí o. Because then I was also going through some very crazy experiences. So I now sent him a message and I told him that, look, I know you're weak at this point. I've also felt like committing suicide at some point. But I looked at myself and I told myself, if I can get past this 1 hour, tomorrow no suicide, Ben. leave the 2 o'clock. And so I stayed till 2. Okay, well, I don't feel as bad as I was feeling in that moment. Let's wait till 3. Let's wait till 4. And then minute by minute, it just kept getting better. It wasn't better. The problem did not just magically disappear. No. But I didn't feel as bad as I was feeling about it in the instance that I heard. So maybe if we give it 1 more day, if we give it 1 more hour, if we give it 2 more days, if you give it 2 more hours, if you give it 1 more week, 2 more weeks, 1 more year, 2 more years, something will change. It's not going to stay dark forever. That's the truth. Even if Toman Jegbese, even if you're owing money, I think that's the highest form of pressure people can put on you. Yeah. Oh, Jegbese, hey, from here. My dear, mi ò lówó ni o. See, it is. That's why I said nobody owes you anything. Nobody say. See, the need that people feel that they have to shalaye their lives to other people. Not serious. I don't ever feel the need to shalaye to nobody. Because I don't owe you. Oh, kì í ṣe mọ́mì mo ti. Oh, kì í ṣe Oyíndàmọ́lá ọmọ mi ò dẹ̀ kì í ṣe Similolúwa. Who the hell are you though? Why am I explaining myself to some random stranger on Instagram that probably has more problems than I have? Absolutely. But because I don't know you, you now feel like you have the right to sit in a high place and tell me, Ori mi ti daru. Do you even know me? And because of the pressure we now get on social media, we now do all sorts of things. Ben. Me, kì í ṣe social media person, ben. If I was not in this industry, I would not be on social media. Okay. I don't think boya ma de wa nbe ma je Anthony boya one follow and one post. Ma come ma bi wa se gbe borun. Mama salon them. I think I would have been that kind of person, you know. Or boya mo wa loja ti mo nta mo wa fi pe okay. Àwọn ma no ntaja nbi o je wa taja. I think that would have been my motive. Because the things that social media have driven us to do. I know colleagues of mine who do not have one ní water bottle. David not máa ní kẹ́ẹ̀gì omi. Wọ́n dẹ̀ máa sọ fẹ́ pé àwọn ní mansion Banana Island. And some idiots will now see that.
I follow them. Our masari asapajude. Because you feel like you owe somebody something. Who? Do you know his name? Do you know his name? Do you know where he stays? Sheboruko social media, Lori. Yeah. Do you know his name? Do you know where he stays? Do you know his story? Do you know this person? Any come put me on social media, let me alakisa. Oni ben, tori eni mi se laso gidi lorun alakisa. My dear sister, mo lo wo page e mo mi. Nígbà tí mo dé bẹ̀, iwájú ilé tó ti ń ya photo mo ní ó ti yé mi. Aláṣọ. Aláṣọ. Coat of many colors ló kó sí nígbà tí mo dé bẹ̀. Mo ní tí má dá ẹ lóhùn rí mi ò pé. Kò tiẹ̀ need. Kò need. So, the pressure that social media gives us is imaginary. It is. It's imaginary. Ben, it gets to all of us. I will not lie to you. Some days it gets to me. You know, tomorrow our colleagues me fale by. Hey, I'll stop me shaking her money alone. She say no, like the you understand? Sometimes it gets to me. I'm not superhuman. But ben, on those days, I just closed the Instagram application. It's just an app. Turn my phone face down. And then I said to myself, if land finish, you go buy house. Benny. If house finish, you go buy aircrafts. My dear, I ain't learn. Benny. And I closed the app. And tomorrow I'm okay. And I write, congratulations, I'm happy for you. Yes. Because I am happy for them. But me, anybody lay me lady. No. If you notice, I'm not a fashion icon. Kokomi. I'm not Kokomi. What I know is that the blessings that God has meant for me will not pass me by. Ben. And Bible says, "Seest thou a man diligent at his job? He will eat with kings. Kings are not mere men. Not mere men. The only requirement to eat with kings, the Bible says, be diligent at your job. Ben, diligence. So as long as I am diligent. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí ó jẹ́ pé ó ń ṣiṣẹ́, wọn ò yọ̀lẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ sọ gbogbo eléyìí. Èmi kì í ṣe pé kẹ́kọ̀ọ́ wá sórí Instagram àbí kẹ́kọ̀ọ́ wo ètò yìí, kẹ́kọ̀ọ́ kọ́mẹ́ǹtì nípa Motilolatipe ṣùgbọ́n kẹ́ ẹ rí i pé kí ni èmi náà mú lò nínú ẹ̀. Kí ni mo lè ṣe èyí tó fi fẹ́ lọ ṣọmọ ọ̀dọ̀ nílùú yẹn bó bá jómi ló lè tà ń bí sì máa ta omi kó tó di pé ìgbà máa yí padà tó bá jẹ́ pé pọpọ́ọ̀fù ló sì lè tà máa tà á ìjọba yìí ò rẹ́ láti fẹ́ anybody níṣẹ́ tó bá dẹ̀ tí iṣẹ́ yẹn o ní láti máa lo ohun tí mo ní láti fi gba ohun tí mi ò ní kó wá máa lo ara ẹ àbí kó ló fẹ́ lọ sí òmá ò fẹ́ lọ sí Lebanon gbogbo àlàfojúrí tí wọ́n ń rí ẹlẹ́ni ẹ̀yin wà ń lo òyìnbó lẹ ṣe ń sọ bẹ́ẹ̀ àwọn tí ò níwèé ń bínú àárín tí ojú wọn ń rí àárín ìwọ̀sí tí wọ́n ń rí àárín ìdọ̀tí tí wọ́n ń fara kó ṣùgbọ́n ẹ jẹ́ ká dúró ó ní ó ti sọ yẹn solution wo ni wọ́n fẹ́ mú wá ìjọba wa ló ń dàrú àwọn ẹbí wa ló dàrú àwọn màmá wa ló dàrú kí ni àwa gangan tí a wá bí tọ́bí kí la fẹ́ ṣe Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wa ẹ ṣé gan o mo lérò pé àwọn èèyàn yín ẹ̀wọ̀n ìjọ tèmi tó bá ń wò mí ẹjọ́ bá mi tẹ̀lé Motilolatipe ẹ̀yin tẹ́lẹ̀ ń wò mí náà èmi ni Mommy J Real Talk with Mommy J ní péèjì mi ẹ tẹ̀lé mi o mo lérò pé tí bá tún gbé Motilolatipe wá wọ́n á tún wá tá bá tún pè yín ẹjọ́ ọ̀rọ̀ yìí dùn mọ́ wa ṣùgbọ́n àkókò ò tó màá fẹ́ kẹ́ ẹ tún wá dá wa lóhùn sí o àkókò ò tó rárá láti sọ̀rọ̀ mo sì máa tún pè yín o mo sì máa tún pè yín pé kẹ́tì wá báwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀ ẹjọ́ mo mọ̀ pé máa ń bísí gan torí mo mọ̀ àti last year láti ń sọ̀rọ̀ yìí ó ṣọ́ọ̀kì mi nígbà tí mo gbọ́ tẹ́ sọ pé you will be there mo ní Olúwa ṣeun. Thank you so much. Ilé àtọ̀nà yín ò ní dàrú. Ọwọ́ yín á túbọ̀ máa lọ sókè. Ọwọ́ Ọlọ́run á gbé yín ga. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ẹ ní ṣílẹ̀ tẹ́ o. Àṣìṣe tó ń ba ògo ayé ẹni jẹ́
ẹ mà ní bá wọn ṣe Àmì lágbára Jésù. Ọlọ́run á Àmì dá àwọn Jésù. ọmọ yín sí, Àmì Jésù. á dílé yín mú, Àmì ìgbéyàwó Jésù. yín ò ní bàjẹ́, ọwọ́ yín á túbọ̀ máa ròkè. Thank you so Àmì much. Jésù. Ẹ Thank ṣé you, ma. gan ni o, Thank you. àdúpẹ́. Thank you for having me. God bless you. Thank you. It was Amen. an Bye. absolute Love you. pleasure. Bye. Bye, ma. Yes, ma.